atalawe shabi u adejokunle ati taye le olumi currency pelu buri bi janda mi o atopolopo olori ni le yo ajemi akonde oloko ojo papa achaduko to jere mi si gogo eh asai no wa kiri Jata ma bese ni gogo muri eh muri ojo jo meta baba be muri baba jo meta baba be e pa ti daro le bi e pa ti daro o tore tare mi si remi alu ko ma bese ni gogo remsi awo ti muri cha lu bi mi alabio muri cha lu bi mi e pa mi ko mure ma wo le cha lolu omo taye lolu selula aburo ta kon de ologbo oju agbaki lowo ikila epe mi o agbaki ojo ro ki letutu lowo ikila epe mi agbaki ebe ma legbe joko alapapo awon logbe gbogbo ade leyi kele mo bi won se ni ijo atalaji ayinde ashidi mi ade tori bigbe ajo nbe nile yi asaju lodo egbe popa won so gbogbo ojije mumu di irorun ise ti wa ri pe gbogbo ojije mumu wa irorun ni gbogbo ojije mumu wa Chani president egbe mopa worldwide anita lo lori egbe tituwa egbe maria worldwide worldwide president bi alati to je ka maru omo ti ami jolo dalala alohun lo lori egbe tituwa gbogbo egbe mopa egbe gbogbo Yami, olori oko wa kilo je. Olori oko wa, olori oko wa, olori oko wa kilo je. Yodi yodi kilo je. Yami yu kilo je. Yami, olori oko wa kilo je. Olori oko wa, olori oko wa kilo je. Yami yu kilo je. Yami ma bese ni koko. Oye la ki ma wole ma ba. Grand Belgium, bébé, mon père, écoute, il est là. On s'en fait bien, on y va, j'ai l'eau là, on l'a viagé. A Tchanjaye, mon père, l'eau, l'eau. J'ai dit, il va, pourquoi tu t'aimes, mon moua? Il va, on y va, pourquoi tu t'aimes, mon moua? Il va, on y va, tu t'aimes, pourquoi tu t'aimes, mon moua? Il va, on y va, il va, on y va, il va, on y va, il va, Aye da ye mo pa lu Aye da ye mo pa lu Aye selula Ala ni to pa lo lo To pa nga di sala wa yi E ni aluko Ya mo pa wo le ba Lo ba de Aye selula Oye la ki ma pe se ni koko Iya la ya wo Iya la ya wo Iya la ya la ya Selula Ẹyọ nínú mi, ẹnu mi fún ìyá yìí. Ẹyọ nínú mi, ẹnu mi fún ìyá yìí. Ìyá láyà. Ẹjí àlùlù fún màmá mi. Òye ńlá kì í ṣe ọkọ lọ́wọ́ lọ́wọ́. Ráhà gbọ́ jọun.
iyan fe pe mu pa pacha pacha eni ko du mo ko gbodo so oye laki iya la ya wo iya la ya wo. Jẹ́rìgbé obìnrin máa jóbìnrin lọ. Obìnrin máa jóbìnrin lọ. Obìnrin máa jóbìnrin. Obìnrin máa jóbìnrin lọ. Tá a bá ṣe ẹ̀tún ní kúrọ́, ojú agbo ta wà, ojú agbo mọ́ báyìí. Obìnrin tún pọ̀jọkùnrin lọ́gọ́gọ́. Obìnrin pọ̀jọkùnrin lọ. Oya ẹjẹ́ akara wa. Ẹjẹ́ akara wa. Obìnrin pọ̀jọkùnrin lọ. Obìnrin pọ̀jọkùnrin lọ. Obìnrin pọ̀jọkùnrin lọ. Obìnrin pọ̀jọkùnrin lọ. Ẹ kà wọ́n. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100, 101, 102, 103, 104, 105, 106, 107, 108, 109, 110, 111, 112, 113, 114, 115, 116, 117, 118, 119, 120, 121, 122, 123, 124, 125, 126, 127, 128, 129, 130, 131, 132, 133, 134, 135, 136, 137, 138,
ewe nla baba mi yoja o lemi aluko fi mo sile je ko ma je ko lemi je ko ma soro e je ko ma je ko ma soro e iwo nikan ma wo wo loye se ma ba joju ta lubi alaji muri ta lubi mi muri mi chanda mi gbogbo igba ta le ku dide iyẹn tẹgbẹ mo bayi ẹgbẹ alalubari pata ẹ sọ mo ba ẹyẹ lẹgbẹ lẹyìn mi ẹ rọra pé ẹ pé pẹlú alakọwe style alakọwe ní kẹbi pé ó yá ẹ sọ̀rọ̀ sókè pé o ti yá. Bùmá àní ẹ sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè to solve the risk mortality. Sọ̀rọ̀ sókè jẹ́ ká gbọ́. Tí a bá ṣeré tí o bá ti sẹ́fẹ̀, ṣe wẹ́ lẹ́múkà ìlàmì àbọ̀rìn. Kòtẹ Sáyòsì lágbo àkọ́dé àbáṣe mi aṣáájú ẹ ṣèjẹ máa wò lẹ́ẹ̀mọ́ra bá ọ ọmọ àlùkò tó jẹ́ ẹ̀mí sì ní ìwé máa bá mi ṣájú aláàjì chalubi múni chalubi mi àbúrò ṣùpá ṣáìdì zari dọ́mbí awọ aláàjì àyíndé ṣáṣìdì mi adẹ́rìbígbé mi àyíndé wúwo. Fi wọ́n sílẹ̀ jẹ́kọ̀ọ́mà sọ̀rọ̀ ẹ jẹ́kọ̀ọ́mà ìwọ kan ṣe ègbè rèmi àlùkò bàbá bọ́sẹ̀ ó máa ṣe pé kan nísẹ̀yìn rèmi ṣọlẹ̀ ṣe ègbè ìwé ṣọlẹ̀ ṣe ègbè kò tó bẹ́ẹ̀ ológun dúdú ó wà ń bẹ́ o rèmi lòún fẹ́ ṣe pé ológun dúdú gàbáàrù ó wà ń bẹ́ o ìgbìwé fẹ́ ṣe pé tàyé lòlú sẹ́lúlà ó wà ń bẹ o láyàn ṣó ń gbọ́ ìgbìwé ṣó lè ṣe ègbè ẹgbẹ́ mo bá gbogbo ẹgbẹ́ mo bá ṣe ń gbọ́ ìgbìwé fẹ́ ṣe pé ṣó lè ṣe ègbè sí i bó o bá ṣọmọ lẹ́yìn ìyàwó rẹ lọ ṣe ègbè sí i ṣe pé bó o bá ṣọmọ lẹ́yìn ìyàwó rẹ ṣe pé sí i rẹmi pé epe rẹmi ṣe pé epe. Ọlọ́mọ ní wípé ó yọ lọ́rùn o. Ẹ dáadáa ṣe ó yọ lọ́rùn. Òkè bàbá gbogbo ẹgbẹ́ mú bá. Mo ní ó yọ lọ́rùn o. Ẹ dáadáa ṣe ó yọ lọ́rùn. Tí bá ní kí ṣe pè láyé o, èmi ẹ̀ṣẹ̀ tó ń kọ́ fújì màmá rẹ o. Mi ò nídi láti ṣe pè mọ́ rárá, èmi ẹ̀ṣẹ̀ náà rẹ o. Mo má ṣe lọ́tún, mo dẹ̀ má ṣe lọ́sí rẹ̀ mi o. Mi ò nídi láti ṣe pè mọ́, èmi ẹ̀ṣẹ̀ tó ń kọ́ fújì rẹ o. Mo bá ẹgbẹ́ mo bá mọ kiri o. Oyè ẹgbẹ́ mo bá sọ fún ọgbẹ́ ìjẹ̀ka wọ́n ní ọ̀rọ̀. Ẹ̀kọ́ lè sáré, wọ́n lè sá lọ. Àdẹ̀màlé wọn bá, àdẹ̀màgá wọn mú. Ọlájì ọ̀gọ́dí àbá sọ ooo. Bọ́lá tọ̀ síbẹ̀ ló ń yá. Láti kékeré àjẹ́ la ló ti ń tájú mi o. Ọmọ níjọ́. Aláwọ̀ adìjì ọlọ́ọ̀dì máa ń kankan. Àdí. Lọ́sẹ̀ níbi yóò. Èmi ò nídi láti ṣépè. Èmi ẹ̀ṣẹ̀ tó kábùjì máa rẹ̀. Ẹ̀ṣẹ̀.